iga ipo ju wa sa seyin so tun so si ma babi kan je o ma pate ede makuta mo tun de lo ro teni lori eto ta pe ni adun barin ikanni radio agbalode na le ja si e sile ya be ba tin ja si bi e ti mo pe bi na le ti le gbo eto adun barin to ti gbori afefe kan ni kanni radio agbalode ohun ominira pensioners fm 106.7 agbari go loni re ke mbadan ere de to fa pada leyin odo gaga bi se wa lori eto adun barin loso ose mo tun ti ni alejo adun barin mi leni ta lo nito hun ma fi won wa ko to di pa se yen na gaga bi se wa e je kin tun ma kin kaabo sori eto onle kan se ikanni redu agbalode na le tin gbo wa ohun ominira pensioners fm 106.7 agbari go lonire ke mbada oluwa sina yemi olabode loruko temi te ma npe lomo iya sina e tun mu kale owo to mo talafia e muta eku ti se baale oro temi teyin ka tun joje gbadun eto on fun turo tini tori pe to tini agba ona ara yo e ri pe ngba ti mo bere to leni na tele ona ara lo gba yo o na lo fi je pe eto yi leni ona ara na ni yo gba yo dele beyin ba wo wa loju opo Facebook ele lanfani lati se be be ba ti se be e ma wo wa loju opo Facebook wa bakana le le gbo wa lori oju opo ayelujara ti website wa na www.pensioners1067fm.com ibe oni e ti le ri wa wo let le ri wa gbo rada adele wa loju opo Facebook wa iye pensioners fm f space si 106.7 e wa ko si wa ju e ibe nle ti ma ri mi wo bi ran alejo adun barin ti mo ni lori eto leni ta lo nito hun kini eredi ti a fi n pe won ni adun barin gan mo ko ma so fun lori eto yi pe ka to pe eyan ni alejo adun barin ka to gbe won wa sori eto
o tun di pe ma fi oju alejo mi ran yin awon to wa lejo po Facebook won ti ma ri oju won mo ka to gboro lenu won e je n forin la bi n ba pada de leyin orin yi a wa te fada eto le ori eto adon ba rin la wa ni kan radio agbalode ohun ominira Pensioners FM 106.7 agbare golo ni reke mbada mo ki yin wi pe e ka bo sori eto e ku kale Let's
adun ba rin mi tun ni eje mo ba se ma mo lori eto adun ba rin ma ko so die fun yin bi fara nipa adun ba rin mi fun tin ni e mo pe baba so pe adun ba rin le yan gege bi se wa lori eto yi a kan kin gbe eyin kan sa wa sori eto ale jo adun barin mi fun turo ye won lo sile iwe alakobere CSE primary school ni ile ife ni ipinle osun CSE primary school more ni ile ife nipinle osun dajoru force mo ki yin o lati ilo kaduna won wa loju opo facebook bakan na prince oluwa seun fun mi na darapo mo wa alejo adun barin mi fun tini won te siwaju lo sile iwe grammar ethiopian secondary school ni iloro Iloro ni ile ife Iloro o ma lagogo me ma bule se nki won kon won lati ni ipinle osun ni ile ife nu gẹ́gẹ́ bí ìtàn àti ohun tí a gbọ́ lẹ́nu àlejò adùn bárin mi fún tèmi ọ̀dà ẹjẹ́ ń fi àárín ilẹ̀ wọn bí wọ́n lè rìn gbà bá débẹ̀ pé kí ló fà á. nígbà wọ́n ṣèyẹ sàdíẹ̀ wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́ tí ṣiṣẹ́ electrician lọ́dún 1986. Alejo adun barin mi fun tini lọdun 1989 ọ̀nà ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ tiwọn náà nígbòdọdún 1997 wọ́n lọ kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìránṣẹ́ ìyẹn ní gospel army bible college ní àkóhunjọ nílùú èkó wọ́n tún kúrò ńbẹ̀ wọ́n fi mọ́ ńbẹ̀ o wọ́n tún ka ìwé síwájú sí nípa iṣẹ́ ìránṣẹ́ wọ́n tún lọ sí leadership training bible school ní abúlé ẹ̀gbá nílùú èkó ọdún 2000 bákan náà ná lọ sí CSE bible college tó wà ní ọgbà lẹ́kọ̀ọ́ ní ìdímọ̀ wọ́n tún lọ sílé ẹ̀kọ́ Christ Pillar bible college tó jẹ́ toríkè bàbá àbíyè lẹ́dẹ̀ ìjọ pé iṣẹ́ ìránṣẹ́ wọ́n fẹ́ mọ́ dojúdojú dáadáa gbọ́dọ̀ bá ti pè yàn kó sì tún fi ìmọ̀ kan náà ni bàbá tún tẹ̀ ẹ́ wájú lọ sí Aga institution bible college Agai Institution Bible College. Ilé ìtọ́jẹ́ Chaplain School. Wọ́n tún ṣe wá padà sí CSE Bible School ní Ordination. Ta wá ní àlejò adùn bárin mi fún tòórọ́ tìrín. Lórí ètò tá a pè ní adùn bárin níkànnì rédíò àgbàlódé ohun òmìnira. Àwọn náà ní ìránṣẹ́ Ọlọ́run alàyè. Bàbá Wòlé Solomon. Ọ̀kẹ́ ajẹ́ pé kí n máa kíra dípé ẹ̀ka àrọ́sà. Mo kíyín olóòtú mo sì kíyín nílé iṣẹ́ Radio Pennsylvania FM
loruko Jesu Kristi Nazareti Olorun a ma ti yin siwaju amen Jesu e ni pada seyin amen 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 e ba nda kon yin lekun re boye mi o fi kun abi se mo se da na lo se ri be ranse Olorun Solomon okay okay awon na ni oludari ijo CSC True Disciple Alabidan ene lo Ibadan baba e ja ti bi mu mo ngba mo nka pele ko yin yi mo ri nkan kankan ti o jo mi loju ti o wo mi lori nbe ti o si deruba mi die o deruba mi die nigba ti e bolu ewe grammar bene ti e nka we lo bene kilode bo lo se sele ise mo tun wa ri be pe e tun dide pada ngbo ya bene isele nla ni nigba ti a bi mi oko la bi mi si mo de bere ile iwe alako bere okay. Oko la ti ma nlo si ile iwe ni mo re ni ile ife oko wa je aba oloyinbo ni opa ni ile ife lona mo kuro ibe ni oko wa wa ibe la ti ma nlo ibe ni baba mi ko abule won si ngba yen so gbogbo time yen ta ma nlo si ilewe mo lo ngba ta wa at this certain time ojo kan mo pada si oko yen lati ilewe igba ti mo ma pada de mo kan ri pe aba baba to bi mi ti yalule legbe kan igba to yalule igba yen ni mo wa ni form 2 laye igba yen awa nlo form ko ya o yato si ss ti won lo nisin gs ss abi gs le npe so ni akoko yen mo wa ni form 2 an gbaradi lati se idanwo si form 3 ni akoko yen so bi mo se wa de ti mo ri ogiri aba baba mi to ti yalule ni egbe kan dele ara wa tami gan mo ba wo pe kini ohun ti mo le se lati fi ran baba yi lowo ni akoko yen o dabi pe nkan si fia lowo baba to bi mi gege bi oye ti olorun si fun mi ni akoko yen ifun ni le iwe mi o se po kejiri from primary 1 to my form 2 gbogbo nkan ni mo ni ebun re ojo kan mo kan gbe jiga ti oko mo je ki baba mi lo si le tan mo wa bere si ngbele mo koko ko awon ba e bambamu to ya danu mo ko won danu mo wa gbe foundation mi mo wa wo bon se nte ye pe lo ya odo awon to ti ma mo ile ni abule wa nigba yen mo lo gbe ye pe mo te ye pe yen mo te ye pe tan bi mo se bere si mo ile yen lo niyan nipa agbara ti ori ofe olorun mi o lo su kan ti mo fi mo ile yen ja lai ko ise yen baba mi ti kun sin o ti de rorun sugbon iya to bi mi wa laye to ba je pe mo ti mo pe mo nbo lori eto yi loni ma ni kankan radio ka won gan ma gbo won a le je leri daada so mo mo ile yen ja igba ti mo mo ile yen ja igba ti baba mi ma doko tori oko mejila aloko waju aloko etile oko etile ni oloyinbo yen ni iloromu so nigba ti baba mi ma ti oko waju de won ri pe mo ti mo ile tan baba mi gbadura fun mi iwo mo yi bo se se fun mi o ma se ru e fun wo na bo se se ile ise ile yi o ma ko le fun wo na won gbadura yen lati nu ni akoko gbogbo awon agbagba ba lo wa kimi ton gbadura fun mi pe iwo mo yi ise nla do se fun baba yi o sugbon leyin igba ti mo pari etan mo lo lewe lojo yen ni mo wa pada de dide ti mo de ategun nla yen wa fe bi pe ojo fe ro ngba te so ilewe grammar le wa ngba na ilewe grammar ni mo wa ni form 2 mo fe bo si form 3 a fe se danwo form 3 ni isele so bi mo se wa lo ti ilewe de ojo yen wa n fi ategun gbagbagbagba asare palekun de so lojiji mo kan ran ti pe awon ero kan ma de si le ku sita je ki n si window palo tori yen dojuko ita boya ma ri ohun to kokojo ma pa mo be
ilẹkun yen ti mo si e window yen ti mo si ti mo ni ki wo ita ategun yen gba window mo mi lowo o si rolu mi ninu sitting room ti mo wa kai se pe ji nja tele iji o ja o ati ibi ti mo duro si ti mo ti wo ita ibe ni mo ti subu lule lese kese apa kese kan si ro de bi pe mi o le dide mo ibe na ni won ti bere si gbe mi kakiri o si bi ti won gbe mi de gbogbo ibi kibi ti baba to bi mi lo momo pe omo yi gbodo dide pada omo yi gbodo dide pada ni akoko igba na emi nkan ni omo okunrin ti baba mi ni ki ke le mo bi oro yen se ma dun won lokan to won ti ni awon obirin waju repete so gbe mi nkan lokunrin so baba mi lo gbogbo agbara to ni pe omo okunrin gbodo dide laye igba yen de lele ko se ni to fo omo okunrin sere laye igba yen gan lele obirin to ba wa ni oko to ba bi omo mewa to bi medogun ti o ba ti bi okunrin eh laro o gbagbo pe ohun o ti bi mo o gbagbo pe ohun o si nle oko so iya to bi mi lomo na o le joko pe ah omo okunrin to hun ni o tun se ma je iru nkan bayi so odidi odun meji ni won fi n gbe mi kakiri ko to di pe Olorun gba gbogbo. Olorun se gba ogo ona to lagbara ni boya lojo mi ta ba wa sori eto. A tun ma so suba erin ajo to gun ni. So Olorun se gbe mi dide o je ohun to jo mi loju so mo dide pada. Igba ti ma dide pada ni 1986. Ah won pe wa pe ka wa san owo kan ni ilewe ngba yen. PTA levy. O ni o je ki le lo ilewe mo. Ko si bi ti baba mi ti fe ri. Laye gba yen I think 300 naira per term. So won wa siru odun meji yen. Baba mi ja kakiri o sa kakiri. Ko si ona abayo fun. Ibi ti mo ti pe baba mi lojo yen niyan pe e ma damu mo. Ohun ti ma je laye. Ma je. E je kin lo kose. Baba mi sunkun o ti dero orun sin. O fi bi odidi wakati meji lo fi sun ekun. Pe emi ti mo tun tesi waju lenu eko nigba na laarin omo ohun laye tun da duro mo ohun lowo ekun to lagbara ni sugbon mo dupe lowo olorun loni ohun ti won fe kin je ngba yen olorun ti mu mi je adupe oluwa seun aba je ka si wa nigba ti eka iwe tan ti e wa kose yi se ise te ko yi e fi sise se to di pe se ranse be dabi ibo nipa agbara ti ori ofe olorun mo fi ise yen sise ise yen de gbe mi ise yen je ki mo oba o je ki mo ijoye ni akoko yen o je ki mo awon eniyan nla nla bo ti e je pe gbogbo awon eniyan ti ise yen mu mi mo titi di akoko imu si njanfani won tori pe emi ni commissioner ministers olo ise yen lo je ki mo won a de n se bi omo oya titi di akoko ya si n se bi omo ya o to bi adumiro te fi sise owo te se ko to di pe ise ranse wa bere ti n ba ni ki n wo o ma ko to di pe oluwa ni ki n fi ise yen sile patapata ni 2006 lati 1989 so ko I mean gbogbo akoko yen patapata I think I ma lo si bi 24 years te fi sise ti n ba ni ki n wo bere tin ba ni ki ma eja si a si wa ni bi oro ise owo yi na ngba te nsise owo yi nje ti e ni lokan pe n fi se ile o n lo sise ona se ni o bi bo se se n lo dede se gbe nda na bo ni fi se sile ke mo le so pe ise yen olorun lo yen ise yen pelu mi lati orun tori pe o je ise ti mo feran o je ise to je pe ti mo ba n se inu mi ma n dun tori pe ni gbogbo igba ti mo ba se wayarin ile ti a n se wayarin lo ojo ta ba fi ina si ti ina tan ni everywhere inu mi ma n dun ayo mi ma n kun then mo ri bi awon onile se ma n bo mi lowo tan ma n gbe mi pe no you know this job olorun lo fi se iran e a ni ainu ojo meta yi awon agege community bank won si ranse si mi tori mi ni mo se wayarin ibe won ni ise ti mo se lati bi going to 28 years ti awon o ni soro pe awon tun fe ni awon branch kankan ni awon area kan pe emi ni ki won handle bo ni sa jaba so mo lati fi omo iya mi ti
Okay. Ah. Le mi. Mo nla ti fa le lowo. Be ko lo ma ba won si. E ko kan na lo fa wa ara ile awa ta ngbo o. Be yan o ba mo nkan ko mo la mo doju. O si fo to nu se. Lo ngba ta ba pe ti lo gba ru mo ko yin kan kan ne. O so se ka se kaka ti tu epo bayi. Aye fun gbogbo awon to je onise owo pelu mi won ma nba ni jani. Won ma so fun pe mo ti lo toju ni di seyen. Ah, go de ma sele. Ah, ma sele. Emi o, mi o kin lo fake materials. Mo man so fun won mo le gba odidi duplex ko je pe owo ti ma ri lori e o le ma ju 50,000 lo. Ah, tin ba ma ko ile ni ilu Eko ye kin ti ko be 4 flat 4 marun. Sugbon tori otito. Ah, on to jo mi lojuju ni pe mi o mo boya won ti mo ba sise won gbo mi lowo lowo bayi mo mo pe opolopo a ma gbo mi. Gbogbo ibi ti mo ti se ise owo. Nipa agbara tori ofe Olorun titi di eni tin ba nlo seko eleya ni ile oni kin wa sun. To wa ni ile oni kin wa sun. I want him to pass his essay. So, oh, she taught him of his essay. Oh, don't far from me. Open up a little bit of the Japan one, the Kageti little system. One, the dear one, like Billy and Kojama. One, like Bah, I'd be a Kojama. So, Mudupelo alone, a mute, Tito, and Nibati, or to a cocotte alone, pay me. Ah, Mudupenny or Wallon, pay Bolon, called Daddy. Leno, in the Yanla, Timmy, or the Daru Combi. Ti mo nba sise eni yan o di ipo to lagbara mu ni airport leko ndla ah o ni oga patapata ni ndla ni Murtala Muhammed airport nigba ti mo ni oluwa pe mi o ni ha to ba so pe oluwa pe e mo gba e gbo o ni tori pe olorun se si yin atawon nkan ti o je oloto ninu se owo that's all right inu mi dun so o tun wa ran mi lowo ninu se oluwa pe teni yan ba duro nu otito Olorun mo nsan lesan rere o. Ara inu otito ti Olorun fi ran mi ti mo si ntele gege bi iwon ba agbara mi o na lo gbe mi wa nbi loni. Oluwa seun. Adupe. Bi eyin ba se ndarapo mo wa lori eto adun barin ni kan redu agbalode ohun ominira. Pensioners FM 106.7 agbari go lori ke mbada. Ori eto adun barin la wa o eni ti mo se ngba lalejo to wa je alejo adun barin mi fonte ni awon na ni ran se Olorun alaye Pastor Solomon Oke. To won je adari ijo CSA the true disciple to wa ni alabidun bada baba thanks ko ba to ma si ojo opo le fa yara ale e da fa na ti bere ka beji lo baba o so gba je kin si bere awon ibere ti emi ni nle fun baba wa nu oluwa bo wa ni oro se ran se se wo se e so ni se pe ke se pe se olo dede gbogbo en lo daada be asiko we e bo ni se ran se se wa wo ah it's a long story eja quote short etan to gun ni ṣugbọn ni opolopo igba ipa meji lo pin si nigba ti mo darapo mo ijo mo je gege bi asona ninu ijo mo sise ninu ijo gege bi asona iwon ba agbara ti Olorun si fun mi lati ma fi ti ise Oluwa leyin tori gege bi ipinu ti mo ni niyan pe iwo Olorun bo se ran mi lowo yi lenu ise yi ti iwo Olorun de nfun mi se on ko to ma mu ki ise Oluwa lo seyin nibi ti mo wa Olorun o le je ko sele so mo dupe lowo Olorun baba mi ninu Oluwa le ma gbo mi bi mo se nso yi gbogbo on ko ti mo ba ni ni agbara ni mo fi ti ise Olorun leyin tin ba gba owo se kan bayi tin ba ti wo ere ti mo ma je ko to di pe ma na ti Oluwa ni ma kokoko yo leyin igba ti mo ba ti yo da mewa ma tun yo pe ile ni mo fe fi se folohun ise ti mo nse niyan so nigba to wa di akoko kan ni nkan bi odun 2005 mo bere si ngbo ti awon eniyan so pe awon lalari mi won ni awon ri pe se Oluwa ni mo nse eni to ba ti wa so be mi o ba ru ene berin mi ori mo ri pe o se amo ku onu gbo gbadun to wa so pe se Oluwa bo se ti mo nse se mo nse mo ran se Olorun lo ni wa ju Olorun ati Olodumare nibi ti Olorun ran mi lowo de ni di se owo yes sir okay e je ki n daruko bi awon eyan meji to je pe awon eyan ilu mo ka ni won awon te bi le now emi ni mo nsise maintenance of house of Ufot Ekaite secretary to the federal government nipa agbara tori ofe Olorun engineer Winfo
ton je special advisor to baba president Olusegun Obasanjo emi ni Olorun nlo lati ma ba won sise. Excuse sir, the first governor of Ekiti State in a civilian governor his excellency governor Iya Adebayo emi ni mo ba won sise ile won. Ah koda baba omo dara omo eyin Ekiti custom controller Lagos State deputy Lagos controller then emi ni mo ba won sise ile won. So gbogbo awon akoko yen sir, the first governor of Taraba State Rear Admiral Folayan emi ni mo ba won sise won ni awon akoko yen sir. So e wo awon eyan yen sir, won ki nse niyan kekere. Olorun wa ran mi lowo lodo won debi pe ti n ba ko quotation ise lodo eni eleyi won agboda yewo won ni oya ton lo bele na se ni quotation ti mo ko yen mo de ma fi gbase lodo bi eyan merin marun eni yen lo ma so fun mi pe ise ti o nse fun mi ye bayi lo gba o won do bayi bid fun won gake se lo so pe nkan de tutu won si o e fi le o mi wa ko quotation se mo e wo bi eni ti olorun ti ran lowo de level yen eh a so pe eyan kan wa so pe ise oluwa to se ma ma da ida me wa wo fun je fun re sari ko lagbara ni o lagbara sa o ni agbara o ni agbara mo ma so ninu ijo pe olorun jo ko dariji mi o pe mo feran ise electric ayen ju tori pe mo tin je mudun mudun emi na ti kuro laarin awon onise ati oniya electrician so olorun ti gbe mi soke ni dise yen so titi di akoko yi sa o si ndun awon kan Ebi le pa kan to pe yin se pe baba yin le ba tun se our branch wa yi o mama ton je magistrate ni Eko nsin mama Oluyemi emi ni mo nsise ile won igba ton gba appointment yen gbogbo ile won ni Lekki aja ton fun won won tun pe beshi o I need lati ri e o I need iwe iwo mo tete lo ba won so mo dupe lowo Olorun mi o ni lokan pe ise Oluwa ten ani to kokon riran yen mo so fun pe ma so ru e mo lai lai igba te lo mi tun wa mo so fun pe ṣugbọn nígbà tó pa ráyìn èèyàn ìsinmi sá nígbà tó tó àkókò mo wá tọ bàbá mi nínú Olúwa lọ mo ní dádì àwọn lágbájá báyìí sọ ìran báyìí fún mi ṣùgbọ́n mi ò fẹ́ ṣe ẹsẹ̀ gbé láyé mi sá ìran yẹn kó má jẹ́ pé ẹ̀mí èṣù ló gbé ìran yẹn jáde tó fẹ́ tì mí kúrò lábẹ́ orí ọ̀fẹ́ torí mi ò fẹ́ ohun tí Ọlọ́run ò bá wí dádì kí ni Olúwa wí sá ẹ̀yin ni bàbá mi nínú Olúwa kí ni ohun tí Olúwa bá yín sọ lórí ọ̀rọ̀ ayé mi so bàbá mi ní kí n máa lọ pé àwọn á máa gbàdúrà nígbà tó tó àkókò wọ́n pè mí wọ́n ní kí n lọ gbàdúrà báyìí kí n gbàdúrà báyìí kí n gbàdúrà báyìí nígbà tí mo gbà yẹn tán àdúrà báyìí tán ni kí n gbà yẹn odidi àwẹ̀ 30 days ni mo fi ń gbà tí mo bá tún gbà yẹn tán wọn á tún ní ó yá kí n tún gbà lórí ilé kí n tún gbà lórí ilé ṣùgbọ́n àwẹ̀ àti àdúrà kọ̀ọ̀kan tán bá yàn fún mi mi ò fi gba àwẹ̀ less than 30 days ọgbọ̀njọ́ ó dẹ̀ máa jẹ́ white torí mo fẹ́ mọ ohun tí Olúwa ń sọ lóòótọ́ so tán bá ti sọ pé kí n tún gbégbèsè báyìí wọn à ní kí n gba iye àwẹ̀ báyìí ṣùgbọ́n èmi ni mo ń yan ara mi títí tí Olúwa fi bá mi sọ̀rọ̀ fúnra ara rẹ̀ mo rò pé ohun tí mo rọra ń sọ wẹ́rẹ́ yìí ó fẹ́ gbà mí ní that is ọdún 2006 ọdún 2006. gbogbo ẹ wá ń bọ́ lóhun sọ̀rọ̀ ẹ̀ ń wojú Ọlọ́run ẹ̀ ń béèrè ìtọ́ni ìtọ́nà yìí ó tó bí ọdún mélòó. kó tó di pé mo gba sẹ́yìn fúlì a máa lọ síbi ọdún méje a máa lọ 7 years. A máa lo 7 years. Bí ẹ ti wọ́n torí gbogbo àkókò tí wọ́n ti ń rí ìran yìí 90 ni. Ifu mo lọ Bible school mo ní. Káwọn yẹn ti sọ wípé àwọn máa ń lọ láti yàn. Bẹ́ẹ̀ni mo ní mo fẹ́ lọ onímọ̀ ni. Bible school tí mo lọ mo ní mo fẹ́ lọ onímọ̀ ni. Mi ò fi ṣiṣẹ́ Olúwa. Mo ṣáà ń gba àwọn sàtífíkẹ́ẹ̀tì yẹn dání. So títí ìgbà tó wá di 2006 kò wá sí ọ̀nà àbáyọ mọ́. Dúpẹ́ kí n jọ̀wọ́. Ọgbọ́dọ̀ ṣiṣẹ́ yìí ni iṣẹ́. Jọ̀wọ́ ara mi. Tí mo fi wá jọ̀wọ́ ara mi. Àbáǹgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Ǹjẹ́ ó ní yọ̀gẹ̀tẹ̀ wò pé bó ti ẹ̀ pé èèyàn lè mọ wò pé nígbà tí mo wà ń bi iṣẹ́ mo ti kàn bá ṣùgbọ́n ṣé a lè sọ wípé bóyá ní ti àìní ìtẹ̀yàn expect tó ṣé ẹ lè rò pé
ma se ti mo se se le ti se mo lohun ja la pe mi si ba ni se ba ni si je lu e la se le olorun o je ko se le oluwa seun olorun o je ko se le bo ti le je pe ko le se keyan ma ni la ko ja na emi ye pe mi na ti to ati lojuko ninu se iranse sure mo ri awon to je pe won wa lenu se yen to je pe won de ti la mi laka tin ba bere pe lagbaja nko won a lo ti ku tin ba bere pe tamedo nko won a ni ina ti gbe o ti gan so lo ni ruru ona be so mo wa ri pe opolopo igbale mi na ma nduko pe ti mo nronu pe mo ma si le ma si se iloke mi gan ma ti ku so anu ni mo ri gba pe olorun pe mi si boye ri tolorun fi mu yin po mi gan that is it so ti nkan ba gba fere mo kan sa ma ndupe folorun pe oluwa o se tori pe ireti wa fun mi waju so mi o ke nkabamo pe olorun pe mi mi o da ni kabamo lai lai nigbati e ti wa bere se ran se yi ege bi a se mo bi pe ko le ma si dojuko koda en ti se ran se olorun dojo mo olorun gan eh dojo lu fokan sin gan nra dojuko eh ka wa so pe ran se olorun eh awon adojuko wo lo wa ni di se ran se yi bi a le gbo bi kan bi meji nbe bo le se nkoju e ko je iwuri fun awon tan na nkoju ru la pe awon na won sese bere se ran se olorun se pe won si se ran se kini ki won ma reti ege bi dojuko bo le yan se laja me ma dojuko ru e se ri idojuko pupo ninu se iranse even idojuko ninu se iranse oju ti se owo lo oju ti se osu lo idojuko ninu se iranse o je idojuko to je pe ki se eniyan la nba jijakade bi ki se awon alase ibi airi tori pe ise iranse da gege bi aja to fe gba eran lenu ekun amuradie o ni pe ise iranse fun eni ti olorun ba ran ti ki se eni to ran ara re pataki ohun ti eniyan gbodo focus ni pe bi emi se mama ni igbala lojojumo bi okan se mama jere ti awon eniyan ma bo lowo satani o ni pe awon ti adefe ta nfi adura ti leyin pe agbodo tu won sile won gbodo deni igbala won je eni ti won ti wa lenu awon ekun aye ton ti gbe hanu pe awon fe so do nje so ni opolopo igba ti iru awon yen ba gba etu sile nipa se opolopo adura ati agbara olorun eni ti olorun lo yen na ma doju ja ko opolopo igba eni ti o gba etu sile gan to ma di ota eni ti olorun lo fun ki se pe ife nu e a wa didi ogun si eniyan bi eni pe so topolopo igba ti yan ma wo pe emi ni olorun de lo fun lagbaja yi to tun wa sugbon seru kan bayi nipa agbara itoni emi mimo olorun ma nda o ma ndoju ogun yen bole o ni pe enikeni to ba nla iji koja ninu se iranse imoran kan ti mo kan ma gba ni pe ko ma bere fun ekunrere agbara emi mimo mo ma nso fun awon eniyan pe mo ma nlo sori oke lo gbadura mi o lo bere pe oluwa fun mi lowo oluwa fun mi loro ni di se iranse gbogbo ori oke ti mo ba lo laye mo ma nbere pe oluwa se wo lo nsise lori oke mo bere fun ekunrere agbara emi mimo ti ma fi le saseyori ninu ise yi to gun esu ofin ni bori mi enikeni to ba nla iji koja ninu ise iranse ko ma bere fun ekunrere agbara emi mimo agbara emi mimo yen lo njagun lo nsegun fun yan ri pe nigba ti jide si jesu gangan fun ara re o fe soro pe baba iba sese ki a ko ikore mi koja sugbon lese kese o ranti pe agbara kan wa ti o baba ife re ni ko se that is it so agbodo gbe ise iranse wa lori pe ki ife olorun ko se ta ba fe bori ogun ati dojuko ninu ise iranse ara ise nga ba wa ninu oluwa pastor solomon oke be ba se ndarapo mo wa ori eto adonbare na la se wa onikanre radio agbalode ohun ominira Pensioners FM 106.7 agbarigo lo nire ke Ibadan iranse olorun alaye na ni mo gba lalejo leni gege bi alejo adon barin mi baba aladugbo awon aladugbo mo fejo yin sun mi da de o bi sa ke mo se o ni kini mo so pe si e o na ni mo fe bere pe kini mo se o e se baba won ni de ni kan to feran atunse ladugbo atagbegbe te wa won ni koda e ma fowo ara yin to titi se fun awon orisise nkan se ladugbo lopolopo igba e se pe fe so selu
Oh, c'est Luper. Non. A train awon mo kan lo sibe kan lo se ki se pe ki ruwa se fe so pa ngbe apoti se ri lati ipele si aye mi e ri pe ohun to ba ti wa ninu eje eyan mo so fun pe ile baba mi o dawo mo bere si ngbele mo ntumo itara yen lati ipele lo ti wa tin ba ti ri ohun to baje ninu mi ke dun okan mi ke bale gbogbo nti mo se yen atiko ni mo tin se se bi mo ti kuro ladugbo yen leko bayi mi o gbodo foju reports ladugbo mi leko mi ti ni moto ni opodopo igbangba yen ma de ma sa awon mojo ladugbo ma fun won lowo ma ni kan lo ma sa oputa a ma di a di bi ti ko to wa yen awon yan wa ba mi pe ah se bi o ni moto e ma ni awon to nlo moto ko da ko won ko wo moto won ma baje so gba ti mo de lu ibadan bi ipo ti mo ba oju ona adugbo wa o buru jai I know me don e kan nu awon mami lojo ko e omo ti mo bi lati dun mo ti tori pe mo nse titi adugbo mo be won njo yen mo ne ma binu titi yi je mi logun won le won fun owo school fees mo de mo lo fi owo yen tun school se tun oju ona se awon mo yen joko bi mo se n wo won le mo so fọlọrun pe oluwa o ye ka won mi wa in school sugbon mo fi owo to ye kan fi wa school lojo yen mo fi tun oju ona se so ti awon eyan iba mi tin ba nse titi yen lomi a ma koja ni a gbadura fun mi mo de dupe lowo adura yen gba lori mi iyen ni pe ko ko digba ta ba reti return pada bi mi o reti ohun ko kini mo fe gba kini ere wo lo fe je fun mi sugbon mo ma nse ohun gbogbo ni ibi pe ki olorun san esan fun mi ohun ti mo ba se laye ko olorun fi san esan so mo de ngba esan yen ni gbogbo ona laaro e mo ti gba ada eyan ale je ki n fi aye le fun eyin na tori mo si lawon ibere n bi daada sugbon ko ma je onle nikan ki je ki le o fe gege bi awon baba se ma so number ti e fi pe da si eto lo ro ti ni ona ni 0908 111067 0908 111067 loju opo akoko oju opo keji re o 0808 010 1067 0808 010 1067 na ni oju opo mejeji ere ti ah goda o ja sodo wa nbi ki hello alafia fun ye o Oda. Ami e seun ga dupe sir alaafia fun yin hello sir okay sir o e ka ro sir ko ojumo o olorun so agbara do tun ami loruko jesu oruko yin ati pe wa sir mi ni tasi mu adibo wale adeoyi lati agbariko ni ibadan e seun sir mo dukun ogun fe te so lata ro ni ma sa gbara do tun ami loruko jesu igbese yin ko ni di fa ninu ami loruko jesu o re je n bo la te gbo adura jaba fe
God bless you, sir. Oda, lati to gege bi gege bi ere ara be ba so fa lo mi ero me ba je ko mo ko fi be so je na ah to mo ba je so na la ba fi lo ku lo lo mi bo seri mo ko eko kan lara okunrin kan ni odun 1996 hello en kan para wale o mo baba e sit down hello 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 mo sama ojo po mu wale e ta sao e ka ro ro lati wa yi o yes sir. Yo. Ojare, oruko ya so ti pe wa yi. Emi ni sule o ma di e ma ile owo buwo loko ri o sa. E se baba. O dupe pupo lowo baba ti n soro o. Olorun ma ji won ga o. Ami o, ami o ati eyin na fun. Olorun ni ti ni ra ta. Ami o, loruko Jesu Olugbe. Ti Olorun te se, Olorun ma to nso na lori e o. Ami o, ami o, ami o ati eyin na. Iru yin bayi la te lori e. So ni odun 1996 awa ni adugbo sasa ni ona idimu awon ilu won wa nda owo okunrin kan wa ngba yen won pe ni chioma o ni le se bread o ko le sadugbo yen so transformer wa wa ni problem ni area egbe ni idimu ngba yen. So okunrin yi o wa nse akitiyan pe transformer yen gbodo pada si adugbo gbogbo wo ti ilu nda igba yen I think aye ebo baba yi adugbo badawo won le ri transformer ni won wa da ni gbogbo adugbo da 200,000 man yi wa fi 300,000 si seri nigba ti transformer yen wa de àwọn àgbààgbà kan bá competition. Ah, kí ló dé? Wọ́n bá ní kí ó wá sí àkáǹtì bó ṣe náwó pé owó tó gbà jù bẹ́ẹ̀ lọ. Wọ́n bá dìde sí sẹ́yìn nígbà tí máa yí máa ṣàkáǹtì. Kò sọ fẹ́nikẹ́ni tó fi fowó yẹn sí o. Làwọn èèyàn wá rí i pé ó tó fowó kún gan-an. Ó fi 300,000 kan gbogbo owó tí ìlú dá gangan gangan. So wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ àwọn ọ̀rọ̀ kó tó di pé ó ṣàkáǹtì ńgbà yẹn. So ìgbà tó wà tó certain time ọkùnrin o wa ni awon eyan wa lo nba pe ah se ko ti binu ba o leni to ba fe tun lu se yi binu o ni to n ba ti fi binu a je pe olorun o ran lati tun adugbo yen se eniyan o le se rere ko ma gba ibi ojo kan ko si be eniyan se fe ma se ore fun yan ti won ni fi bi san fun ninu we ninu bibeli ninu Matthew ori karun yen ni o ni nigba ti eyin ba n se rere to ba n fi bi san fun yen o ni alabukun fun ni ijoba olorun tori pe tin yin ni ijoba olorun so it is what I'm expecting o ti mo reti ni pe tin ba se ton ba yin mi dede tin ba de se ton ba fi sun mi ko si ese kankan be oda mi o le ri eni to se gege bi ota ni ose to koja an lo a lo gba awon instrument ni osu to koja lo gba awon instrument kan an lo lowo iru ojo tuesday bayi leni to ni o de wa nko loju wa nko loju wa be ni o wa nko onko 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 awon ta re awon to n gbadura lo won wo pe mo la lo ya ni e won ni ko se akoko ilo ye ki won sa soro yen pe nigba to de ko lo to ko nigba to de tun di ose to koja ta fe gba instrument mo de tun lo sodo e mo la tun need iyawo ewu mi pe ru eyin o si le yi pe o n ti ro pe mi o le no adara wa lati ma sera wa ade dara wa lati ma dari jira wa so ko si ni hello e tu wa lori eto hello o le baba gege bi iranse olorun
e je nfi le ikun kan to ma dagbere tori pe ojo ti nlo ke to fi number yin to rawon yin ti ko da lojo po Facebook won ni ti mo le se to le do awon ojula ye ni pe kin ni ma je ke fi number ye ta ka to ko lori eto won le da bi ma lo ti abaja kun e da kun ran le ti o ki ma te bere bere gbagbe tori eni kan ni awon ajin na nti e le se to le do meju la ye yi ni pe ke ma je ki daddy o fi number awon ta kan to lo olodum je se njo wa do yanju la ye se te bi ran se olorun gbogbo bi nkan se nlo ile de lasiko yi se bo si ye ko ma rire baba ki le ri sisa ah to olorun aran wa lowo amen jesus o wa lara nkan ti emi gangan fura mi ti mi o fi le gbele tori bi igbo ba tin ri bayi ti o ba de tete wa ojutu awon eran si olorun to wa nilu ni ka ma bawe tori pe awon kan so pe ka ma na awon so olorun la o eyan la won na na o mi sa so olorun mo ka bibeli daradara awon woli kan wa to je pe olorun ran won sori lede e lo so bayi fun oba bayi e lo se bayi fun oba bayi bayi ni o se ri fun oba bayi iwo oba bayi to o ba gbegbe se bayi bayi lo ma ri fun ile re ni ojo bayi so ise woli ni sa ki lo de ti woli o ran ijoye oba si awon oba yen gba yen ti olorun o ran ijoye oba si oba ngba yen kilode ti o ran awon oloselu si awon oba yen gba yen inse awon woli bi samuel awon woli bi samuel jeremiah awon elijah awon yen je ise yen bo si ye kan je sa so owo awon iran si olorun lo po si ju ta ba fi mo sokan inu mi dun fun Reverend Olasupo Oyekunle ti won pe ipade awe ati adura lenu ojo meta yi mo ri pe orilede ti n gba agbara isodo tun bo nigba ti ru awon igbese yen ba ti n gbe mo ri pe olorun ti n da si mo de mo pe laipe laijina olorun ma gba ko so orilede amen lagbara olodum eje fun yin laiye ke fi number yin ta bayi tori isanjo kan lo ku fa lori eto bayi awon ti o se to ti fe won tin takasi mi lo kan pe beja fon kafa bota aka te ke pe oda e ba fi number yin fun awon ton fe be kan bi meje lowo yin 08037256316 08037256316 ikeji 07087478713 07087478713 Ọda ẹ ṣeun gan baba ẹ ma dake adu ẹ dakun atorilede yi ati ipinlẹ wa ẹ ma ranti wa nu adu amode mo pe Ọlọrun to ntin lẹyin loruko Jesu ko ni para lẹyin yin lati la ba pe ngba mi se tun je wa sa ni agbara Ọlọrun ẹ ṣe gan ibi ti mo wa gan ti mo ti wa lode mi o si ni mi si Lawyer State rara ah amọ ri yin gan o adupe pe a pe yin pe e wa o ẹ ṣe oju oni ti yin sa Ọda atun pa lọsẹ to nbo lagbara Ọlọrun fun akọtun eto adun bara yin ni kan radio agbalode ohun ominira Pensioners FM 106.7 agbari golo ni reke Ibadan Oluwa sina yemi labode loruko temi te ma npe lomo iya sina je pade lale ola laago mewa eh se ri eto ago ni le oto la se mo pe Valentine ni hey emi ati yin a jo ropo bi e wa lamuluke ni odi lose to mo lori eto adubarin e se te nfe wa ni sura wa o From the rising to the setting of the sun, here.